mọ́ mi ń gé jẹ ojú eyín mo sì ní kò ní san láéláé o ọ̀yá ẹ mọ̀ rẹ̀. kò burú àmọ́ kẹ́nìkan ojú ẹ̀dùn kọ́ mọ́ bó pọ̀ nílé jẹ́. lóòótọ́ ni ilé ọlá dùn àmọ́ ẹkún àtayọ̀ náà dìjọ ń pélé ẹ dákun kí ni gbẹ̀yìn mi gan-an láàfin gbáre mu. olójú kan rẹ wà ń ṣeré oko ọmọ pàjẹ́ nífẹ̀ẹ́ ni ní olórí àgbà. irú kí leléyìí báyìí abirú ọmọ sọnùwò rè ó gbogbo ìwà àdójútì kú láàrin ìlú ó tún gbé wọn bí. ní tá à ń ṣe láàrin ara wa kò tẹ́ àfin lọ́rùn. tọ́lá ìdájọ́ wọ́n tán yọkàn rẹ̀ lé yọkàn rẹ̀ kú kódà yọkàn jẹ́jẹ́ mi mo jókòó. bí mo jù lọ bí ìgbà wọn ìgbà náà wà lẹ́mọ́ abáyọ̀ ọ̀pàdé wọn ọ̀gá. kí ló dé tí ààrẹ máa fẹ́ fọ́ ìlú wọn. tí mo bá kàn mọ́ lórí yín tẹ́jọ́ ń ṣe kiri tá à ń wí ayé ọgbọ́ ẹ ti sẹ̀sì. sórí kò yẹ kí n mú ẹmu yìí ṣùgbọ́n mo fẹ́ fi sin ọ̀rọ̀ dànù kí n mọ̀ pé kò sọ̀rọ̀ kankan nù mí mọ́ kí nù mí ọmọ bí bẹ́ẹ̀ kọ́ ní ìbá tí fẹ́ nù kan. wọ́n ní wọ́n máa fẹ́ràn kọ̀rọ̀ kan lọ́rùn ìwọ yìí ò tó ní mú un. wọ́n sọ de pẹ̀jẹ́ irọ́ ní ìgèrè tí wọ́n máa mọ̀ tẹ́kùn ló dìtàkùn. ọ̀tá yà tó wá kẹ́ tó fòwú aláǹtakùn tọmọdọ̀gá mi lálẹ́ ní ọ̀gbọ́n kọ́ wọn. ẹ ò lè dájẹ́ àwọn ohun tó wà nílẹ̀ yìí ẹ ò lè dájẹ́ àwọn ẹrù tó wà nílẹ̀ yìí ẹ ò lè dájẹ́. àwọn ọgbọ́n tó mẹ́ àwọn là ń dájẹ́ àwọn ẹlẹ́ tó wà nílẹ̀ yìí o àwọn là ń dájẹ́ àwọn ẹlẹ́ tó wà nílẹ̀ yìí o àwọn là ń dájẹ́. àbí tata ló lo ní ìyálẹ̀ kẹ́.